Alaji. Alaji. Ejo Alaji, se ele so bi inu yin se dun to le mi fun wa fun waraye ati awon ti e pe ti won wa nibi ayeye ojo bi yin le ni. Firstly, o wa ko fe dupe lowo Olorun. To je ki ojo ni se se. To de so mi di ojo ni. Malam je ki se apo odun laye. So secondly, only thing about me is I'm only young. Only nobody pedwe, nobody only with usie. Inu adu aya ya gaga. Odu kwe kupo lowo umba. Oti mo wasibi, ti mo kumo, ti mo wa. Ili odi ili eni koko, ati ona eni koko. Allah uli baje. I'm really really grateful. Inu mi tu du. Tori awon ti mo pe na ti won le wa ni dupe lowo gbogbo won gbogbo ogbogbo olomo idi kan ati meji ti won fi le wa koye ajose to wa laarin gbogbo wa ko lo ma baje ife to lo fi si aarin gbogbo wa to lo je ki fe na ko ti si ma lo ko ma le si kesi mo dupe gidigidi lo gbogbo awon ti mo pe tori lati Luxembourg debi iserin kekere ti won le ba mi wa si ti won le wa pelu mi. Mo di ni dupe lowo gbogbo won gan o lori ise ni won se ise ni won se Olorun ife to de wa laarin gbogbo wa Olorun ni baje gbogbo wa na la ma se opo odun laye gbogbo wa la ma gbogbo wa a de ma jere omo awon omo wa eni ti o ti ri Olorun a fun lagbara Olorun eni to wa mo Olorun a fun eni ti o de ti ri to ti ni omo Olorun je ki won yo Olorun a je ki gbogbo won ki won yo won yo so gbogbo awon ta ilu wa Olorun ba wa tun lo se Olorun ba fi lo se. Olorun ṣàánú gbogbo wa gbogbo nǹkan tí a lé wá síbí Olorun jẹ́ ká tó ká jùlọ ẹ lọ ká kéré oko délé Olorun má jẹ́ kí wọ́n fi owó wa ránṣẹ́ sí Olorun jẹ́ àlàáfíà ni gbogbo wa wá sí gbogbo pátábá máa máa lọ lé àlàáfíà ni ká máa lọ Olorun ṣàánú gbogbo wa kó wá pèsè owó àtẹ̀mí dídùn fún gbogbo wa ẹni tó ti kọ́lé kó má gbèlé náà ta ẹni tí ò tí kọ̀ kọ́lọ́run kọ fún wọn Olorun ṣàánú gbogbo wa pátápátá. Olorun fún wa lálàáfíà àti ẹ̀mí gbogbo. Mo dúpẹ́ náà gbogbo ẹni tí mo pè tí wọ́n wá. Irú eléyìí la máa máa rí. A lè rí aburú láàrin ara wa. Olorun ìfẹ́ tí gbogbo wọn ní sí ni Olorun nípa náà fẹ́ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ mi. Bàbá mo fẹ́ bèrè lọ́wọ́ yín pé kí ló ṣe jẹ́ kẹ́ fíl pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ti ń sọ nípa yín lénìí because àwọn tí ọ̀rọ̀ tó dùn nípa yín gan báwo ni kí ló ṣe mú yín feel báwo lè ṣe feel nínú ara yín. Jẹ́rí gbogbo nǹkan tí ẹnu kálukú sọ nípa mi mo dúpẹ́ lọ́wọ́ wọn jẹ́rí èèyàn ò lè mọyì rẹ̀ àbí tí èèyàn bá sọ pé lágbájá báyìí bọ́ọ̀lù ló ṣe yín so mo dúpẹ́ gbogbo bí wọ́n ṣe sọ pé mò ń ṣe Olorun má yẹ kí n jọra mi lójú Olorun tún fún mi lálàáfíà tèmi dídùn láti ti máa ṣe dáadáa ju tí wọ́n sọ pé mò ń dáadáa tí wọ́n sọ pé mò ń ṣe lọ gbogbo bí tí mo tó kù sí mo rí pé ó kù díẹ̀ Olorun tún bọ̀ máa fún mi láyé okun àtagbára Olorun máa tọ́ mi sọ́nà láti lè máa ṣe dédé láti lè máa ṣe dáadáa sí gbogbo wọn Olorun má jẹ kí n tẹ lọ́wọ́ wọn gbogbo ìfẹ́ tí wọ́n ní sí mi Olorun má pa náà fẹ́ náà. Bàbá àmọ́ kí ni nǹkan tí ẹ̀ ń lò tí gbogbo àwọn èèyàn fi ń sọ pé wọ́n ní 60 years ni wọ́n ní bọ̀tẹ́ dàbí 20 years àbí báwo ni kí ni àwọn nǹkan tí ẹ̀ ń lò tó jẹ́ kí ni àwọn àwọn orí ẹ̀ ṣe rí yìí. Mi ò sọ̀rọ̀ ṣe rí ká tún sọ. Wọ́n ní àjídèwì lẹ́nu. Number one, Olorun ni àṣírí ẹ wà. Number two, ìyàwó mi tó jókòó yìí. Ó ṣe déédéé, ó dẹ̀ ṣe dáadáa sí mi. Ẹ̀la. Olorun ò jẹ́ ní lójú tó náà.
So ashiri ya wa yin niyan a je pe Olorun atawon eyan to wa pelu mi okay gbogbo awon eyan ti mo ni mo ti e pe yes amo baba awon la ti de okay oda but awon eyan won offer advice lona ko abkg nipa nkan ti won ro ko ye ke tun se nibi te dey ki lo se mo yin feel because won ni eyan o kin da tan ki lo se wa mo yin feel eyan ti da tan ko ma ku si kan be gbogbo bi to ba ku si mo ti so tele pe ki olohun ti baba to mi so na lori ko se eyan to ki ni ko gbogbo wa ko se to ma rin tori oni mi so a le gbotan so gbogbo bi to ba ku si so e pe mo relax ko lo mo ti bo ma fun mi ni ko ti bo wa to mi so na ami that is good but baba kini nkan ti e wa le so fun awa ewe ti o nbo leyin nipa oro esin ibara eni gbe laarin ilu bi a se n se laarin loko laya ati siwaju si kini awon nkan ti o le je advice ti e le fun awa ogo were ti a nbo leyin mo ri pe awon iyawo yin na aji awon na ti wa ni egbe yin Madam Faith Sekina Sabio mori awon na nbe so e da kun se o ni e le ba mi fun awon eyan wa ni advice imoro mi fun awon eyan pe number 1 ki won mo Olorun lokan so that is number 1 so number 2 pe atoko ati atori gbogbo atawa ni gbogbo wa ni oko omo gbogbo wa se ri igbagbe laarin oko ati aya ko si beyan se ma se ti ayede awuyewuye ni ma waye beta ba fi le fi etu ta fi n pari e laarin ra wa gbogbo a ma lo bo se ye ko lo so fọlọ n ṣaagun gbogbo wa fọlọ ma to wa sọna seri ko sẹni ti o ni iwa kan tabi nkan mi eyi o le da tan gbogbo bẹti kọlọ n saba to wa sọna sa ko n sa so bẹẹ lọ. Madam, ẹjọ́ máa kí lẹ wá rí sọ sí gbogbo àwọn nǹkan tí àwọn bàbá ti bá wa sọ látẹ̀kọ́ kí lẹ rí sọ sí àwọn nǹkan yẹn. What's your view generally? Yeah, okay. Not so well. Mashallah. That is good. Oda be. Mi na wa fi asiko ise adura fun yin pe arin yin o ni daru. Ipo agba ti e wa Olorun ni so yin di lele. Gbogbo awon advice ti won de ti so lo tun lo si na. Mo gba yin ni odun pe keyin na. Won ni won fe ri yin ni waju di mo nipa gbogbo nkan patapata not nipa oro esin rara. Nipa gbogbo nkan patapata nitori pe te bi. Won ri pe ipo tun lapere ni. Won de wa so fun yin pe Olorun ba mi dogule fun yin. Ni te se Olorun ba mi dogule fun yin. Olorun o de ni kanju pa yin alafia ara wa tun fun yin. Wala la ila. E seun gan baba. Asodumodun na ni a o ma se ni agbara Olorun ba. Olorun a wo la Quran kerim mo gbogbo wa lara. E seun gan baba. E seun a ma ri yin ba o. E seun gan. Good afternoon.